Africa Content TV. Ìṣòro kí ló ń bá ẹ fúnra náà tó fẹ́ torí ẹ̀ pokùnso tó ní wọ́n fẹ́ jẹ́ májèlé. Ọ̀rẹ́ wa ṣe kọ̀dá owó yìí náà ni ìtàn bá padà kò rẹ̀ àti jẹun nínú lè lòdì. Oríṣiríṣi iṣẹ́ ló ṣe pàtàkì gúdígúdí ó tún lọ sóko ní kiri sópe. Kòkàkòkà náà ni ìyàwó rẹ̀ ti ìbọn pé irú àgbákò wo lè yí. Àwọn ọmọ ọ̀gbọ́n ti ríra wọn bí ọmọ aláìní. Èyí ló ń fún ẹni ronú kò fẹ́ lọ bẹ́ sínú òkun. Ọba bó ṣe dá rẹ̀ kò dá rẹ̀ nítorí oṣù kò sí inú kádàrá rẹ̀ tó kọ́ látọ̀dẹ̀ ọ̀run owó kan ayé kan ló fà á kẹ́kọ̀ọ́ láwọn kọ́ bá ṣe òun tó bá ti bẹ̀rẹ̀ ó ní láti lògùn bẹ́ẹ̀ lónìí ló máa ó wà ní omi àná àlejò ní omi àná ó wà ní omi àná àdúgbò wà ní omi àná ó wà ní omi àná àlejò ní omi àná ó wà ní omi àná. Àṣẹ ti gùn ó ti rí bẹ́ẹ̀. Ó yẹ fọwọ́ sáyà rẹ báyìí. Fọwọ́ sáyà rẹ ẹni tó bá nígbàgbọ́. Wípé nínú oṣù gbígbàdúrà làwà yìí. Fọwọ́ sáyà rẹ wípé ìbùkún ọ̀làhùn tó ń bọ̀ yìí. Ọ̀dọ̀ mi ló kọ́ ọ́, pé kọ́tọ̀ mi yé payá mi. Ọ̀dọ̀ mi ló kọ́ ọ́. Ìbùkún ọ̀làhùn tó ń bọ̀ yìí. Ọ̀dọ̀ mi ló kọ́ ọ́, pé kọ́tọ̀ mi yé payá mi. Ọ̀dọ̀ mi ló kọ́ ọ́. Àánú ọ̀làhùn lọ́jọ́ bí o. Ọ̀dọ̀ mi ló kọ́ ọ́, pé kọ́tọ̀ mi yé payá mi. Ọ̀dọ̀ mi ló kọ́ ọ́. Òjò ìjọ ọlọ́run tó wúrọ̀ yìí. Ọ̀dọ̀ mi ló kọ́ ọ́, pé kọ́tọ̀ mi yé payá mi. Ọ̀dọ̀ mi ló kọ́ ọ́. Orí pé kò bá yẹ kó. Kó bá yẹ kó. Gbogbo tí mo béèrè, ọlọ́run fàṣẹ sí o. Dákun má jẹ́ kí ẹ̀ ká. Pé kí ni mo wáyé kó. Kó bá yẹ kó. Kó bá yẹ kó. Gbogbo tí mo béèrè, ọlọ́run fàṣẹ sí o. Dákun má jẹ́ kí ẹ̀ ká. Pé kí ni mo wáyé kó. Yẹ́fẹ́lá omi pẹ̀lú ọṣẹ. A ń fi ọ̀dọ̀ tí mọ́. Omi pẹ̀lú ọṣẹ. Láàbí ọ̀dọ̀ tí mọ́. Àwọn ìgbìyànjú ẹni láàbí ọ̀yàn láàbí. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà pẹ̀lú àwẹ̀. Láàbí ẹ̀kún ayé yá. Eré àsàlátù ṣó ti dé. Ọmọ bẹ̀bí náà ṣó ti dé. Ìwọ yìí èsì ṣáà ló sọ pé gbogbo wa là ó ṣàǹfààní. Aráyé ti pè é lásọ̀rọ̀ ṣẹ́. Ìwúlò tó bá wà mú gbọ́ nínú ọ̀tẹ̀ yìí. Lákàtí máa ṣàbí tó pé tèjẹ́. Ọlọ́run tó ń bọ̀ yíyọ. Ọjọ́ mi ló bọ̀ ọ́, ló kún mọ́ mi yóò káyà mi. Ọjọ́ mi ló bọ̀ ọ́, àti ọlọ́run lọ́jọ́ mi. Ọjọ́ mi ló bọ̀ ọ́, ló kún mọ́ mi yóò káyà mi. Ọjọ́ mi ló bọ̀ ọ́. Lórí àdúrà náà làwà lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run gbàdúrà ti mi, ìwọ náà wí bẹ́ẹ̀. Ọlọ́run gbàdúrà ti mi, wọ́n láàánú oṣù táwọn yìí. Gbàdúrà ti mi, gbogbo ohun tí mo fẹ́ pátápátá, ọlọ́run ṣe é fún mi. Gbogbo ẹni tó ń yọ mí lẹ́nu, ọlọ́run bá mú wọn kúrò lójú ọ̀nà. Ẹni tí ò fẹ́ rí mú mi, kí iṣẹ́ mi ó gòkè. Kí n lówó lọ́wọ́, kí n ní láàrin, kí n lọ́lá bí àjàbọ̀ra ta o. Tẹ́bi mi ó gùn, kí n má ṣe sọ́kú. Fẹ́nu ara rẹ bèrè, ohun tó fẹ́ níwájú Elédùmarè ọba. Ó yẹ kí wá sọ wípé pàṣẹ pàṣẹ pàṣẹ. Pàṣẹ ìrọ̀rùn sínú ààrẹ ìfìyàmí. Pàṣẹ ìrọ̀rùn sínú ààrẹ ìfìyàmí. Báyẹ̀ rẹ̀ tòrò mímímí bí omi àgbọ̀ wúrà pa. Báyẹ̀ rẹ̀ tòrò títí dalẹ̀ tí o máa mọ̀ sí. Pàṣẹ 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 ìrọ̀rùn sínú ààyè ìfìyàmí. Pàṣẹ ìrọ̀rùn sínú ààyè ìfìyàmí. Ayé mi tòrò mímímí bí omi àgbọ̀ wúrà pa.
lẹ́nu.